tó bá wòwe àwọn ọba mi ní ẹ̀ka yẹn torí àkókò 1 King chapter 8 verse 38 ó ní ibikíbi tí àwọn ènìyàn bá wà tí wọ́n fẹ́ jí ẹ̀bẹ̀ kan ní tí wọ́n fẹ́ ṣàdúrà kan ní tí wọ́n fẹ́ jọ́sìn yẹn kan ní kí wọ́n kọjú wọn síbi tí àpótí yìí wà. And let me tell you geographically, ibi tí àpótí ẹ̀rí tí bíbélì sọ èyí tó wà lọ́hùn tí wọ́n yí ká yẹn láti jọ́sìn ọ̀gángan bẹ̀ gángan ni Káábà wà nísìnyìí. Ìjọ́sìn nìyẹn. Ìdí nìyí tá à ń fi ń sọ fún ọ pé gba Islam. Nígbà tá a fi wà ní Advanced Bible College akabi kan nínú ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ mẹ́ta péré náà ní 19 to 21 verses 19 to 21. èyí sì ni ẹ̀rí Jòhánù. This is the testimony of John. John the Baptist ni o. Jòhánù onítẹ̀bọmi tá à ń pè ní ànábì Yahya alayhi salatu wa salam. Ó ní èyí ni ẹ̀rí rẹ̀. nígbà tí àwọn Júù rán àwọn àlùfáà. Nígbà tí àwọn Júù tí wọ́n rán àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì. àti àwọn ọmọ Léfì. láti Jerusalem wá. From Jerusalem wọ́n rán wá. láti bí léèrè wípé. Wọ́n wá bá níbi tó ń ti ń ṣe ìrìbọmi fáwọn èèyàn ní odò Jordan wípé. ta ni ìwọ ń ṣe. Ta ni ọ́? Who are you? Who art thou? Who are you? This man. Tell us, who are you? ó sì jẹ́wọ́. Ó jẹ́wọ́. kò sì ṣẹ́. Kò parọ́, kò ṣèké, kò ṣàbòsí. Jòhánù sọ wípé. èmi kì í ṣe Kristi náà. I am not the Christ. Èmi ò ń ṣe Kristi tẹ́ ẹ̀ retí o. Yes. wọ́n sì tún bí léèrè wípé. Wọ́n wá bí léèrè wípé. ta ni ìwọ ń ṣe. Tó ìbá ṣe Kristi, ta ló ń ṣe? Èlíjà ni ọ́ bí. Òkè jẹ́ àtúnrán létí. Ǹjẹ́ Èlíjà ni ọ́ bí? Are you Elijah? ó sì wípé. Ó wípé. bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ kọ́. Náà. ìwọ ni wòlíì náà bí. Wọ́n wá tún bí wípé tó ìbá ṣe Jésù Kristi tó kì í ṣe Elijah, are you that prophet? ó sì dáhùn wípé. Ó wípé. bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ kọ́, mi ò ń ṣe kankan nù wọn. Ok, mò ń bọ̀. Ibi tí mo kà ń jọ́ náà ní tí yé mi fi sí. Then I went to the senior lecturer. Ẹ jọ̀ọ́ sà, mo ka nǹkan kan nínú Bíbélì tiwa. Nígbà tí ọ̀rọ̀ yẹn rú mi lójú sà, èmi àti colleagues mi kan wá lọ sí library sà. A wá lọ gbé Greek Bible tí wọ́n ti túmọ̀ sí gbogbo àwọn èdè yòókù tí wọ́n dàrú débi ó dàrú dé. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ànábì Muhammadu tó rán sáyé. Ẹ jẹ́ àyòǹbó ànábì. Ẹ jẹ́ àyòǹbó rẹ̀. Ìbáṣe pé a ò sọ àlùkùránì kalẹ̀ ni tẹ́nìkan wá bí lánàá tó ń sọ tó wù. Ọlọ́run ò dákun, mo ń fi àkókò yìí mo fi ń rẹ̀ mo fi ń bẹ̀ ẹ́ fẹ́ni náà tí ń sọ̀sọ́kùsọ ń pa àlùkùránì. Àwa dán wò rí o, a rí repercussion when we were jambulating around. I told you yesterday, mo ní àṣẹ drama gbogbo àwọn alẹ́gbẹ́ mi tí wọ́n ti gorí stage tí wọ́n ń ṣe wá tí wọ́n ń ṣẹ̀yìn kó lè yí ọ dáadáa ni pé a ti ṣìnà nígbà kan rí. Ọlọ́run fọ̀nà mọ̀ wá. We are not dramatizing but we are dawatizing. Ọlọ́run tó rán ànábì Muhammadu wá sáyé ó mà ṣeun púpọ̀ o. Àwa lọ gbé Bible ti Greek torí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run bí mo ṣe dúró yìí mo lè sọ Greek mo lè kà mo lè kọ́ mo kọ́ ni wọn ò bí mi mọ́ mo kọ́ ni. Àwa rí ẹsẹ̀ Bíbélì kan náà níbi tó ti sọ pé òun ò kì í ṣe Jésù Kristi ò kì í ṣe Elijah. Ibi tó ti sọ pé I am not that prophet. Prophet yẹn orúkọ ànábì ló wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ sà, bó o ní ti Greek tá a kà sà, bó o ló ṣe yàtọ̀ sí eléyìí tá a gbélé. Ó wá rẹ́rìn-ín. Anẹ́sà,
this is a serious matter. Ó ní what is serious in it? Sẹ́yìn tí ó bá sọnù tó ti sọnù láyé nǹkan ìjọ lójú. Ó ní what is serious in it? Ọkọ̀ àdábìlà rí ń bí yìí tán ní prọfẹ̀tì. Allah Ọlọ́run ṣé o mo dúpẹ́. Bible college yìí ta lọ Nàìjíríà tí wọ́n ti kọ́ wa. Ọdún mẹ́ta tọ̀tọ̀ government main campus mo lọ ní Òkìtìpupa Gospel Bible College main campus mo jáde mo ní certificate. Wọ́n wà ń tòsí wọ́n ń gbọ́ mi. Gbogbo tí wọ́n fi kọ́ wa ń bẹ̀ ni wípé Ànábì Muhammad sallallahu pé Ọlọ́run ránṣẹ́ pé kì í ṣe ànábì Ọlọ́run pé èṣù ló gún èṣù ló wọnú tí n fi sọ tó pé Kùránì gan tó ló ń gbà wá ìwé ẹ̀mí èṣù ni. Even wọ́n kọ́ wa débi wípé ká má ká o kẹ́mi èṣù ó máa wọnú wa àṣẹ́mi èṣù gan là ń bá gbé tẹ́lẹ̀ àṣẹ Kùránì ni ó tu alẹ̀ Ọlọ́run o má jẹ́ àṣìnà o jẹ̀mọ́ ẹ̀ sàmí o sàmí ẹ̀ o nígbà tí lẹ́jọ́rọ̀ wọn sọ fún wa pé ẹni tá wà ò kà kún tá a sì fi ń kọ́ àwọn ọmọ ìjọ bẹ́ẹ̀ táwọn náà fẹ́ gbọ́ tiẹ̀ òun ló wá di pàtàkì tí ẹni wá ń sọ fún wa pé that prophet àwọn ń wò ó ní ìbáṣe pé Ọlọ́run ò ràn wáyé ni ayé ìbá ti lójútùú that man ó ní no not an ordinary man but a prophet Muhammad a prophet Mustapha a prophet. Ngbà tó wá rí pé kí ni ṣe wá ń kàyéfì ó wá sọ nǹkan kan ibi tó ti wá gùn mí nìyẹn ó ní ìbáṣe pé Ọlọ́run ò rán wáyé ni ó ní gbogbo àwọn ànábì tó ṣáájú rẹ̀ wáyé iṣẹ́ wọn bá ti ní àṣeyọrí pàápàá mo láti Jésù náà ó ní of course yes mo ní bọ́ Jésù kú fún wa lórí àgbélébù ó ní who told you that ikú oró tí ń bá kú Allahu akbar Ọlọ́run ṣe o Ọlọ́run ò ṣe o Ọlọ́run ò ṣe o ìyàsẹ̀ tí ń bá jẹ́ ṣàkà húrìkà pàṣàtà irọ́ ni o gbogbo ẹ̀ ló ti kọ́ lọ Jésù Olúwa ó mọ̀ ṣe o ìbáṣe pé èèyàn ya dèdèrìn ìwọ oníṣìná onítẹ́tẹ́ alágbèrè ọ̀mùtí òpùrọ́ olè ànábì Ọlọ́run tó wá jẹ́jẹ́ tiẹ̀ ọwọ́ ni ó kú fún ọ nígbà tó wá sọ pé tá ń sọ fún wa pé Jésù akànmọ́gi ó tún wá fi nǹkan kan kó tó jọ mí lójú ó ní the Quran is very correct sẹ́ẹ̀rì wọ́n dàbí àlá lójú mi o torí mi lérò pé mo lè gbọ́rú ẹ̀ Kùránì kẹ̀ ìwé èṣù tẹ́mi èṣù kọ Ọlọ́run ó ṣe tó dárí jẹ̀ mí wọ́n ní wọ́n sọ pé kọ̀rẹ́ẹ̀tì wípé a kò pa bẹ́ẹ̀ ni a kò kàn máa gbélébù ajé orí bẹ́ẹ̀ lójú wọn ni ó gbàgbà máìkì ó gbọ́dọ̀ débi o náà ó wá ṣe nǹkan kan tó jọ mí lójú ó ní tí ò bá yé wa ká lọ pe àwọn yòókù wá sínú hall ó ń bọ̀ ó ẹ dákun ẹ̀yin boys mẹ́fà ẹ tètè kí o tó gba máìkì lọ́wọ́ mi come up here please 6 boys young men God bless you as you are coming God bless you now ẹ̀tò face this place no ẹ fúnra yín gap kẹ́tò báyìí kẹ́ face ọ̀hún yẹn ẹ̀tò ni mo wí be on a line on a single line ẹ̀tò mo wí ẹ̀ lọ sọ́jà rí ni ó sì ṣe dáadáa jẹ oya you come back a little now ó ní sáà mẹ́rẹ́ kẹ́tí ẹ̀ ń pè ní relay eré sáré ń gbági aláàmọ́ ó ń bẹ tí ẹ dákọ̀ ẹ̀ bá mi mú kinní kan bí igi bí ọ̀kọ́ kan give me this wireless one yeah. ó wá mú igi kan ó fún ẹni tó ṣáájú ó ní kó nà sókè ó ní mélòó ni àníkànnì ó ní bẹ́ẹ̀ ni àwọn tí ò ń tò yìí
bí wọ́n ṣe wà lórí single line bẹ́ẹ̀ ni Ọlọ́run tò àwọn ànábì rẹ̀ ó ní chain ni wọ́n. You Christian, listen to this attentively. Ó lẹ́nikẹ́ni tó bá fa ànábì kan yọ nínú wọn pé òun nìkan ló ń fẹ́ràn ó ló dáràn Ọlọ́run. Ó nítorí pé ó ti já chain Ọlọ́run ó lọ́kàn ni wọ́n chain sì ni wọ́n. Àwa la sì ń jáwé Jésù ní máa sìn yó bàbá ni máa ó ní bó ṣe jẹ́ ọ̀kan ṣoṣo yìí nígi yìí tó fún ẹni àkọ́kọ́ yìí ó nígi náà ni wọ́n mọ páàsì síra wọn igi kan náà ni ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní iṣẹ́ kan ṣoṣo tó fi rán gbogbo wọn. On your mark, get ready, go. Káramásì kí mọ̀ wo ọ̀kadìlẹ̀ ìwọ mèrè sá. Ó ní ẹni tó gba igi kẹ́yìn ó láṣeyọrí rẹ̀ láṣeyọrí gbogbo àwọn yòókù. Ó ní tí ẹni gbagi kẹ́yìn tó bá fail gbogbo sẹ́tàwọn ẹni tí ń ṣe ó ló já sásán. Ó ní bẹ́ẹ̀ ni ti prophet Muhammadu rí. Ẹ̀yọ̀ ń bọ̀ jíṣẹ́ sẹ́ Allahu Akbar. Asanabi Muhammad aṣojú anabi yìí sá lọ. Anabi yìí sáré òun ló gbagi tó fi fún anabi Muhammadu. Ó ní gbogbo àwọn tètè sáré bọ̀ látẹ̀yìn ó ní wọn ò ní ráìtì kan láti yọ̀ torí pé àṣeyọrí ò tí ì dé ẹni ìkẹyìn ò tí ì gbà á ẹni ìkẹyìn àṣeyọrí rẹ̀ làṣeyọrí gbogbo àwọn yòókù. Subhana rabbika. Mo ní àǹfààní láti pe bàbá wa alàgbà Abubakar. Ẹni Adékúnlé ọ̀gá nílẹ̀ kò dìde ọjà là. Oníkìkọ̀ bí wọ́n ṣe kàn mọ́ kàn. Oníkìtẹ́ bí wọ́n ṣe tẹ̀ mọ́ tẹ̀. Òṣèbìrì àfàdà mọ̀mọ́ ṣẹ̀bùbálẹ̀ká mọ̀ ṣẹ̀bìrì wọ́n. Alárùn pọ́pọ́ wòlíì ó ti tọ́wọ́ ṣẹ̀bùbáyá wá. Wọ́n bá lọ́rẹ̀ èyí tí ó tẹ̀lé èyí tó tẹ̀lé mi èyí tó ṣáájú mi mọ́ ṣẹ̀bìrì àfàdà mọ̀mọ́ ṣẹ̀bìrì àfàmọ́. Aládékúnlé ó sọ lójú aláàtọ́lọ́ ọba gbọ́ kí ni babaláku ọbẹ̀ ṣe. Ìjì alẹ́ bàbọ̀ mọ́ ṣẹ̀bùbálẹ̀ká wá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọ̀rọ̀ wa ò ní pọ̀ ojú iṣẹ́ la dé yìí. Ìwọ tó ń wá mírèkù àti bàbá tó ní òun lè ṣe mírèkù mò ń retí yín lórí stage yìí o pápápá kájọ wá ṣiṣẹ́ wò. Ojú àgbà mi lọ wà yóò ẹni ò mọ̀ wẹ̀ kó má wọ̀dọ̀ mi. Mo nílò èèyàn kan tó jọmọ Òṣogbo tí ò mọ̀ mí rí kó máa bọ̀ wájú. Mo tún nílò èèyàn kan náà tó jọmọ Òṣogbo náà kó máa bọ̀ wájú. Ká sáré wo àwọn iṣẹ́ méjèèjì léraléra wọn. Mo ní bẹ̀rí wá bí ó sí o. Àwọn mẹ́rin la lè san. Bẹ̀rí Adékúnlé bí ó sí o. Àwọn mẹ́rin la lè san.
Oyè mi túná mi dá o. tó bá ṣe pé àṣà agbára kan ṣoṣo. Ẹ̀rù túná mi dá. Okun ayé lè lálejò ó lè. Ẹ̀mí mímọ́ túná mi dá. Iná mi ò gbọ́dọ̀ kú. Ẹ̀mí mímọ́ túná mi dá o. Bilia alifara lọ́sẹ̀ jìrìyà ká lè fara mọ́. Ejiri wo bi yàrá ya gama zebiriba ayi lafa jamali. Alola lókè àmọ̀sọ̀ alola. Kí kò sí táyà. Tó bá ṣe pé àṣà agbára kan ṣoṣo ló so omi mara di dídùn. Gbogbo ìkorò tí ń bẹ nínú ọwọ́ yín yẹn bàbá yìí mo fẹ́ kó máa jáde kúrò ń bẹ. Ẹ gbé ọwọ́ sínú abọ́ yẹn kẹ́ máa fọwọ́ yín méjèèjì ẹ gbé ọwọ́ sókè ẹ gbé sókè ẹ gbé sókè. Wàláì tà rábì yakana sùlù adàlàhí ẹ máa fọ. Onípàjẹ́ iná látòkè wá o. Pàjẹ́ iná látòkè wá. Máa jáde kúrò bẹ́ẹ̀. Pàjẹ́ iná látòkè wá o. Pàjẹ́ iná látòkè wá. Iná Ọlọ́run ìwọ́dà. Iná Ọlọ́run ìwọ́dà o. Ogun ayé bíbí ṣàkọ. Iná Ọlọ́run wájọ́ wárú. Ìyẹn kọjá lọ ogun yẹn ti ṣẹ́ ẹ firi ẹ lè máa lọ ẹ̀yin dúró ẹ ti ní iṣẹ́ ẹ bá gbọ́ lọ́ọ̀ tóbi jọ̀mọ́ bàbá yìí mò ń retí ẹ wà lókè bí o tó bá wà láàrin agogo máa bọ̀ lókè iṣẹ́ kan èmi àti ẹ ẹ máa ta ló mọ ṣé ọmọ Òṣogbo ni ṣé mọ̀ mi rí tẹ́lẹ̀ tó wọ́n ní bẹ́ẹ̀ tí ń jáde bọ̀ yẹn ọwọ́ yín dà à ń fi wọ̀n mí pé wọ́n pè dídí ẹyin ìbílẹ̀ kan sí ọwọ́ yín yìí mo sì fẹ́ kó jáde kúrò ń bẹ̀ ní kíákíá yes mo fẹ́ kó jáde kúrò ń bẹ̀ ẹ fúnra yín sọ ẹni kó jáde. Ó yá jáde. Bilatara le fara bitagaya wa sadanayi. Bila alibara mozeka. Salo ijara le fara mo se ubaya le fa mo tejira. Allah biribiri wọn jalè mọ́ sẹ́bìrì àfàdàràmọ́. Aika da salo ina bidai. Èjì àmọ́ sẹ́bìrì àfàdàràmọ́. Bisoliana. Bila. Ẹ ṣe yẹn ní méjì ó di mélòó àbí ẹ kó ẹyin yẹn débi ìyẹn dúró ẹ kó lẹ̀ ẹ máa lọ ẹ firi. Sókun ayé mi dògó. Sókun ayé mi dògó. Sókun Mádékà ìdògó la. Sókun ayé mi dògó. Ọlọ́run mi o. Sókun ayé mi dògó. Mo nílò èèyàn kan tó lè bá mi fi Sókun ayé mi dògó. 1,000 naira sínú agolo yìí. Sókun Mádékà ìdògó la. Sókun 1,000 naira mo nílò rẹ̀ àbí ará Òṣogbo àbí wọn ò náwó lọ́wọ́ mo fẹ́ pín owó fún yín ni o. olówó mo bá lọ. 1,000 naira. mi ò bò lójijì pa. kò sọ́lọ́jì yọ lágbo àwa.
iná fẹ́ fi sí ọ̀rẹ́ àìsàn sí ẹ máa nìṣó sísàlẹ̀ báyìí. ó di méjì tí Jésù tó bá fi àkàrà márùn àti ẹja wẹ́wẹ́ méjì tó fi bọ́ ẹgbẹẹgbẹ̀rún èèyàn èmi náà wá pàṣẹ níbikíbi tí owó bá wà ní gbogbo àyíká yìí owó fíṣẹ̀ bíbí láì. kó máa bọ̀ nínú agolo tó wà lọ́wọ́ mi. ẹ̀yin màlẹ́kà tí ń kó owó náà wá ẹ̀yin dà. Milaita raya isabali ya kana sebri ya kana tepilia. Waisa. Listen. ATM. Ó jẹ́ mírèkù àbí kò tí ì jẹ́ mírèkù? Ṣé bàbá yẹn wà ń bí náà kó jáde wá kó wá bá mi ṣe léyìí náà? Ẹ jọ̀ọ́ ẹ má dín wọn lọ́wọ́ ibi tó bá wà kan jẹ́ jáde o. Wípé kò jù yẹn lọ ìmọ̀ yọ tí ò ní tán. Zenith Bank. A máa yọ kò ní tán a fẹ́ gbà kókò ni torí àwọn míì sì tún wà. Ó súnmọ́ kẹ́ mọ́rò ó gbà létí ẹ̀mú lọ́la tí wọ́n bá ń ṣe lọ bẹ́ẹ̀. Owó ẹnu ejò. Àjẹmọ́nù tèmi ni Ọlọ́run ní kí n wá prógrámù. Àwọn nǹkan yẹn náà ó tó jókòó tì. Owó agbára ló gbà. Ẹ wo iṣẹ́ yìí kò fi bẹ́ẹ̀ ó kọ́mọ̀ lọ́wọ́ àwọn èèyàn ṣùgbọ́n mo fẹ́ ṣe ní físíkà kó tún lè yé wa díẹ̀. Owó kan wà tá ń pè ní Awólọ́wọ̀ owó là ń ya Awólọ́wọ̀ sí ẹ̀mí náà wá pè wá. Àwọn màlẹ́kà tí máa ń gbé èdìdí ni mo fẹ́ ránṣẹ́ ní kíákíá mo fẹ́ rán wọn ránṣẹ́ sínú kínní kán bá mi sópọ̀ ẹni tí a bá ti gbẹ fún tá a bá ti ní kó lọ́ mọ́ ọ lò owó ò tún gbẹ lọ́wọ́ ẹ̀ mọ́ iṣẹ́ ni. Walila wazara malaika mi malaika mi. Alo alo biri biri mọ́tò biri yà fàdámọ́. Ìjìrà lè bá mọ́ mọ́tò biri yà fàdámọ́. Ok. Alola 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 wuya fàdá yà lè fàdámọ́. Tọ́. Ìjìrà lè mọ́tò biri yà fàdámọ́ mọ́tò bíbálẹ̀ kàdá mọ́tò biri o. Bilaida. Malaika isalia masafia. Malaika abina saida yababi
ìjìrà lè fa dàràmọ́ mọ́ zẹ́bùrà lè ka dàràmọ́ zẹ́bùrì o. èdìdí ni wàhálà kà mọ́ ṣe fáìdì àná mọ̀ sí sọ́ọ̀lì. àjìrà lè fa dàràmọ́ mọ́ zẹ́bùrì ọba dàràmọ́ zẹ́bùrì ọba mọ́. wàhálà má sì fi kìyà wọn ti dá àná fi yí mìíràn. ìjìrà lè fa yàyà mọ́ zẹ́bùrì ọba dáyà mọ́. màláìkà. aláàláwù zẹ́bùrì ọba dá. ó ti wọnú ẹ̀ bíbà. yàmú zẹ́bùrì ọba dára mọ́ yàlẹ́. tọ́ òun náà lélẹ̀ yín tá a gbé lọ́wọ́ yín tí màláìkà yẹn sọ nìyẹn a sì pe èdìdí kándù náà ó sì wọlé sínú ẹ̀ lódìdí pẹ̀lú owó tá bá ti fún wọn lélẹ̀ nínú ìjọ wọn ni ẹ lọ mọ ọ lò ó ẹ mọ rí owó ara mírèkù náà ni ṣé ní gbogbo tí mo ṣe yìí nígbà tí mo wà ní Mushin ìwé kan wà tí mo kọ́kọ́ ṣe wọ́n ní pé àwọn ò rí mírèkù yẹn nú ẹ̀ o mo wá pa ìwé yẹn tí mo ní kán má tà á mọ́ ìyẹn ni mo ṣe wá ṣe òtítọ́ mi sínú Islam yẹn ni mo ṣẹ́ǹjì ẹ̀ bí mo ṣe wá kọ́ sínú ìwé yẹn mi ò wá kọ́ ẹ kó lọ mọ́ ọ ṣe kó lọ fi dájọ́ sí kalẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ yẹn tó bá ti rí á ní òun ti rí bí wọ́n ṣe ń ṣe mírèkù òun náà á lọ gbé ṣọ́ọ̀ṣì kalẹ̀ torí bẹ́ẹ̀ ló ṣe wá mi ò ní kó lọ fi gbé ṣọ́ọ̀ṣì kalẹ̀ o ṣùgbọ́n bí mo ṣe ń ṣe gbogbo kínní ó wà nínú ìwé yẹn mo ti kọ́ bẹ́ẹ̀ tó bá lọ tẹ́ẹ̀sì ẹ̀ ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà ni ó ṣe mọ rí ẹ sì lè mọ̀ yí pé kò sí nǹkan kan àtọ́ gbogbo ẹ̀ á ti kọ́ sí ní tó bá fẹ́ sọ sí ló máa rí ó wà ń bẹ̀ ohun tó bá fẹ́ fi sọ wàá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kí wọ́n parí lẹ́ṣọ̀ náà kódà á tún ṣiṣẹ́ á tún sí ẹyin lójú yín láì dáná sí díẹ̀ á sì ní kó mọ̀ jiná ẹ jẹ́ kí lẹ́ṣọ̀ àwọn ẹ jẹ́ kó kán parí iṣẹ́ náà tó bá parí ìbéèrè àti ìdáhùn á tún padà wá á wá ṣe sọlú wa nàbí karim. Kabirullah. Àwọn ustaz wa Alhaj Yusuf Ọlátúndé Adépọ̀jù. adúpẹ́ fún Ọlọ́run ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí nínú ọlá nínú àánú ẹ̀ ó ti ń dára láti alẹ́ àná nípa òjò ẹ̀yin èèyàn mi tẹ́ ń pariwo this is almost 3 o'clock a dẹ̀ ṣàdéhùn pé a máa ṣe debate between 45 minutes to an hour ìbéèrè náà dẹ̀ wà so ẹ má jẹ́ ká waste time nípa pé à ń pariwo ẹ dákun. bákan náà a ní àwọn àlejò náà láàrin wa tí wọ́n á bá wa sọ̀rọ̀ bó tiẹ̀ ṣe ìṣẹ́jú bíi 5 ẹ dákun ẹ má jẹ́ ká pariwo. a dúpẹ́ fún Ọlọ́run mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ẹ wà níjókòó ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa abẹ́lọ́n nínú ọlá nínú àánú ẹ̀ oríire tá a ṣe wípé a jẹ́ mùsùlùmí Ọlọ́run àánú ẹ̀ má ká kúrò lórí wa. Let me quickly within 2 minutes recognize the presence of some of our fathers here before going to unfold. Baba wa Abdulfatai Olajide ẹ káàbọ̀ sáàrin wa.
I recognize the presence of Honorable MBO Ibrahim. You are welcome into our midst. Alhaj Abdulwahid Opola, kọ́lọ̀ kó bá wa ṣe dáadáa fún yín. Mo kí bàbá wa, àwọn náà kọ́kọ́ fi owó ńlá sílẹ̀ nígbà tá ń gba fi sabilillah. Alhaji wa Ọmọ́túndé Abdulwahab, all the way from United Kingdom. Ẹ padà láyọ̀ àti àlàáfíà. Alhaji mi Kẹ́hìndé Adébáyọ̀, you are welcome to Òṣogbo. Bàbá wa Miftaudeen Ọláwọyìn, ẹni máa padà sí ibú, ẹni máa padà sí ìgbà. Mo kí Imam wa Abdulwahid Adéoyè, Alhaji wa Ibrahim Tijani láti ìlú Ìbàdàn. Bàbá wa Tajudeen Adisa àti Alhaji Najimdeen all the way from Ilesha stroke Ìlọrin. Bàbá wa Ọba Lówù Muhammadu Soliu ẹgbìnlẹ̀ padà láyé àti àlàáfíà. Àti bàbá wa Muhammadu Jamiu same from Ìlọrin. Bákan náà mo kí Alhaji wa Abu Jihad, Alhaji wa Ọládìméjì Muslimdeen kọ́lọ̀ kó bá mi ṣe dáadáa fún yín. Àti Alhaji mi Abdulhakeem Ọláoyè. Àti bàbá wa Abubakar tí wọ́n jẹ́ Amir Akadib láti Sàárẹ̀. The last 30 seconds tó kù mo kí ẹ̀yin ìyá mi, màmá wa Alhaja Aisha Rọ́jí kọ́lọ̀ kó bá mi ṣe dáadáa fún yín. Màmá wa Riscott Arógundádé, màmá wa Amdala Adépọ̀jù, màmá wa Sidikot Lawal, màmá wa Alimat Adefalabi àti Alhaja wa Okunmeibu, and so on and so forth. Kọ́lọ̀ kó bá mi ṣe dáadáa fún yín. Ẹ ní máa padà sí ibú. Straight to the point. Brother Michael, ṣe ti set. Lánàá, nígbà tá a wà ń bì, a bá ara wa sọ̀rọ̀ Ọlọ́run lórí team canvassing for endless joy. Ẹ má jẹ́ ká pariwo. Eléyìí ṣe pàtàkì nínú ìgbésí ayé àwa Mùsùlùmí àti àwọn tí ò kí ń ṣe Mùsùlùmí láti gbọ́ ọ̀rọ̀ nípa kí ni tá a wálé ayé wá ṣe and where are we heading to. Ìyẹn ló wá fi ṣe okùnfà àwọn bàbá mi tí wọ́n ti fìgbà kan jẹ́ former pastors, former olùṣọ́ àgùntàn, former evangelists. Gbogbo wọn ti ń give testimony láti àárọ̀. Mo wá ń wo countenance àwọn èèyàn kọ̀ọ̀kan. Wọ́n sọ̀rọ̀ ẹlòmíì mi rí báyìí pé this is wonderful. Yes, it has to be wonderful. So that at the end of the day, kẹ́lẹ̀ were convinced that lẹ́yìn Islam, wallahi, tí èèyàn bá ṣe mistake ṣe ẹ̀sìn míì, tí èèyàn bá ṣe mistake kúrò ní Islam, ó di méjì. Tàbí èèyàn wá ṣe mistake mú nǹkan míì pọ̀ mọ́ Islam, tó bá dijọ́ gbèǹde àlìkíámà, ẹni yẹn ò ní bá ojú rí Ọlọ́run pàdé. Láìsí apology, fact ni, fact ni, fact ni. Wọ́n wá ti fún wa ní testimony lọ́tún lọ́sì, mi ní sọ̀rọ̀ much, àdúrà kan péré ni màá ṣe. All these former Christian clerics, tọ́lọ́n ti fi sínú Islam, tọ́lọ́n ti fi sínú light, tọ́lọ́n ti fi sínú truth, abẹ́lọ́m nínú ọlá, nínú àánú ẹ̀ ní padà síbi tẹ́ ẹ ti ń bọ̀ mọ́. Ẹ ní padà sínú òkùnkùn mọ́. Ẹ ní padà sínú irọ́ mọ́. Fóònù mi dà. Láti bí ìjẹrin ni wọ́n ti ń circulate wípé kí àwọn èèyàn má wá síbí. A Christian called me today. Ó ní Brother Adépọ̀jù ní chọ́ọ̀chì àwọn lọ́ṣù state yìí. Ní tí mo ń sọ Ọlọ́run bá àlékè ọlá rí mi. Mi ì tí ẹ̀rọ kí mo sọ fẹ́ nìkankan. Ó ní ni wọ́n ti pe àwọn, that was ìjẹta. Ẹ̀yin ará church, ẹ má lọ síbi program tán fẹ́ ṣe ní Mandela Freedom Park. Mo ní bó ti ń sọ yìí, mo mọ̀ pé fact ló ń sọ.
because wọ́n ti circulate messages lórí social media káàkiri ó ní òun wá ń béèrè pé ó lóun tí ẹ̀ mọ akadipu rí láyé òun ò gbọ́ rí ó níyẹn ló wá mú òun láti wá lọ sí orí YouTube òun wá type akadip òun wá rí àwọn videos wa láti ìjẹta yẹn lòun ti ń watch ẹ̀ ṣe é mọ̀ pé Nàìjíríà a ní kinní kan tí wọ́n bá ní iná kan jó ń bẹ̀ yẹn ẹ má lọ bẹ̀ o tí iná bá ń jó tí wọn àbá ní ká lọ bẹ̀ a lè má lọ ṣùgbọ́n tá má ti lè ní ẹ má lọ bẹ̀ o àwọn èèyàn lọ ìgbà yẹn làwọn èèyàn lọ honestly ẹni wá bẹ̀rẹ̀ sí í wò ó wá pè mí ní àárọ̀ ìní bí mo ṣe mi tiẹ̀ tí ráyè sùn mo níbi program yẹn náà la ṣe parí ó ní ẹjọ́ mò ń wo nǹkan kan àwọn kan wà tẹ́ bi léèrè wípé ẹ fẹ́ di muslim mo ní bẹ́ẹ̀ ni ó ní ẹ wà máa sọ gbólóhùn kan ẹ máa sọ fún èmi náà báyìí náà kémi náà sì wọ́n bẹ́ẹ̀ wàhálà bí mo ṣe ń sọ mí ì sọ fẹ́ nìkankan èyí tí mo sọ ó ní àwọn kan tí wọ́n pè mí well recorded ẹnì kìíní pè mí ó sọ gbogbo ohun tí ó sọ ẹnì kejì pè mí ó sọ gbogbo nǹkan tá a sọ ó tiẹ̀ dé stage ẹnìkan tiẹ̀ pè mí ó ní you are from where mo ní ọmọ Nàìjíríà náà ni mí ó ní okay tí ẹ̀rù bá ń bà yín láti sọ mo ní èmi ilẹ̀ ẹ̀rù ń bà ẹ̀rù kẹ̀ èmi gan ẹ̀rù ó wá ní ẹ̀rù ń bà mí mo ní ọmọ ìlú wo ni ẹ ó lọ́ máa lóbù mo kọ́kọ́ wò pé equation mi ó balance ọmọ ilé wo ni ẹ ó nílé ṣèjì mo ní tó bá dijọ́ Friday tó ń bọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ a wà lóṣogbo tó bá di Friday a máa wà ní ẹ̀rìn Ọ̀ṣun ẹ jẹ́ ká pàdé ó pè mí títí mi ì lè gbé mọ́ ni mo bá gbé fóònù fún uptown dà ló bá ń bá uptown sọ̀rọ̀ uptown bá sọ fún mi pé Alhaji máa yí ìyá wèrè gan o mo ní kò sí rọ́ńbẹ́ ìdí ni pé ìgbà tẹ́mi àti ẹ̀ ń sọ̀rọ̀ wàláì bó ṣe rẹ̀ mí tó ìgbà tó dé stage kan ó ní ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ mo ní àgbàgbé ẹ̀ ìwọ lọ tọ́ mi ó ní mi ó lóun ní credit mo ní èmi ní credit tó bá tán mo lè ra credit 25,000 naira tájọ máa sọ ìgbà tó dé stage kan mo fi jọ́ tí màá pàdé Ọlọ́run ṣẹlẹ́rì wọ́n bá rẹ̀ ó ní àfà gbogbo ń tẹ́ sọ yìí màá lọ ṣèwádìí mo ní ẹ gbọ́dọ̀ má ṣèwádìí o mo wá rántí bíi 3 months ago arákùnrin kan pè mí lórí fóònù Ọlọ́run bá àlékí ọlá rí mi ó ní ṣé Mr. Adépọ̀jù ni ẹ mo ní bẹ́ẹ̀ ni ó lórí ire ò pé o mo ní bẹ́ẹ̀ ni mo ní kò pé mo ní kí ló dé tẹ́ fi lórí mi ò pé ló bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nígbà tá a wá bẹ̀rẹ̀ sí fà we spoke for 40 minutes after 40 minutes ó ní kí n fún ní kálímọ́tù ṣàhádà mo fẹ́ máa fún mo ní brother tí n bá fún yín ní kálímọ́tù ṣàhádà tán orí yín sẹ̀ pé nìyẹn ó ní bẹ́ẹ̀ ni ta lórí rè wá pé báyìí ó lè mí ni. Islam is that just simple way ó ní mo fi sọ fún brother Michael lánàá pé ìjọ tẹ ẹ wá sí Bolúwàjí ten tún make reference pé mo béèrè kan lọ́wọ́ yín ẹ lè dáhùn you now said you realized that you were foolish by then. I said no, even though you were foolish by then, but up till the moment the foolishness is still there. And inshallah bi kudratillah, immediately you embrace Islam, the foolishness will disappear. That is just it. Nínú àwọn nǹkan tí wọ́n wá circulate káàkiri méjì ni wọ́n kọ́kọ́ send kan níjẹrin bí wọ́n ṣe ń send ẹ̀ náà ló ti tẹ̀ mí lọ́wọ́ ìgbà táwọn òpin yẹn tún lè máa ń ranlẹ̀ wọ́n tún send me Òṣogbo ministers beware please inform every member of your church not to attend Akadip, an Islamic propagation movement
all-night symposium or crusade taking place at Mandela Park, Oshogbo, Osun State. Luke chapter 15, verse 4, and John chapter 10, verse 1. Any minister that jokes with this information is on hire without the heart of protecting the flocks of God. He cares nothing for them. John 10:13. Akadip converts more than 500 Christians monthly. Exaggeration ti ẹni. Ṣé ẹ mọ̀ tó funny ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi. By Allah nínú record ta ni gbogbo ẹni tó bá wá sí reception wa ní January 14 reception for 410 Christians that embrace Islam. Gbogbo 410 yẹn ni number of revert ta ní 2017 eléyìí tá a mọ̀ publicly àwọn kan wà tá a lè mọ̀. Mo ń ti London lọ sí France njọ́ kan mo wá láti Germany lọ sí France mo wà ní airport mo bá rí arákùnrin kan ó wọ mafia suit tó bá lọ díẹ̀ báyìí á wò mí tó bá tún lọ díẹ̀ báyìí á wò mí mo ṣàmọ̀ pé ní ń wò mí well èní lè ní jẹ́ ní abẹ̀ lọ́wẹ̀ ibi tí mo wá dúró sí ló bá wá bá mi ó ní sorry I think I know you somewhere mo ní kì í ṣe mi ó ní no you resemble somebody mo ní ó súnmọ́ kó má jẹ́ mi tá a mọ̀ bíbá wà lápò ẹ̀ ìlú òyìnbó sì lágbára ó ní okay ló bá ní ẹ̀yin náà lẹ́ máa jẹ́ ọkàn mi tún kọ́kọ́ balẹ̀ pé eléyìí sọ Yorùbá mo ní kì í ṣe mi ló bá dúró bá ní àfà ṣe máa ń ṣe wáàsí mo ní màá máa ń sọ̀rọ̀ náà fáwọn èèyàn ṣá ó tún lọ ó tún bọ̀ mo ní ṣé kò sí ó ní máa nǹkan wà tí mo wo fídíò ẹ̀ mo bá ṣe ẹ̀ fún ìyàwó mi ní tí mo ń sọ yìí mo fi jọ́ tí màá pàdé Ọlọ́run ọba Alékeọlá ṣẹlẹ́rìí ó ní bí ìyàwó mi ṣe wò báyìí ìyàwó mi kàn di Muslim ni bí mo ṣe gbọ́ báyìí mo ní àfà èmi náà ni èmi ni ó ní ló bá dì mọ́ mi lábàjọ ya picture èèyàn gbọ́dọ̀ sáré fast kéèyàn kan sọ pé èmi náà ní báyẹn o owó tí wọ́n fi ń gbé òkú láti ìlú òyìnbó wá sí Nàìjíríà bíi 10 million naira ní o. Academe converts more than 500 Christian monthly. Ẹ wá wo 410 revert tá a rí fún odidi 2017. I swear by Allah, within 57 days now, we have recorded 412 reverts. Between January 14 and yesterday night, 406 plus 6 yesterday, 412 as against 417. 417 within 12 months, 410 within 12 months, 412 within 57 days. Ṣé ẹ̀rù ní bá wọn? À ń empty shop ni, mo sọ fáwọn èèyàn mi mo ní ẹ̀rù gbọ́dọ̀ bà wọ́n. Nígbà tí ẹnìkan ń ta rice, tẹ wá súnmọ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé tó gbẹ́kẹ̀lé náà ni, tẹ́ kàn gba igbá ìdànù ni pé nonsense. Ẹ ti kó bá ministry, ilé-iṣẹ́, ẹ ti block wẹ̀. Now, if he successfully talks Western state of Nigeria, as his train moves around in Ile-Ife, he slaughtered 158 souls in 2 nights. Message bí wọ́n ṣe kọ́ náà nìyẹn pé ó fi ọ̀bẹ sí ọrùn àwọn 158 ní Ile-Ife. Àwọn ọmọ ìyá mi tán wá láti Ile-Ife àtàwọn tó gba Islam tí wọ́n bá wà lórí ìjókòó ẹ dákun ẹ dìde kí gbogbo àwọn èèyàn rí. All the way from Ile-Ife wọ́n lòdù wá ni ẹ má wọ̀rí àtúnpadà bọ̀. Nígbà tó di 158 ọjọ́ Tuesday ta ní kí gbogbo wọn wá ká ṣe mini reception àwọn 17 ló tún gba Islam making 175. Ẹ wá lẹ́rú òní bá wọn àmọ́ wọn àti rí nǹkan kan. Presently it will be in Oshogbo. We don't know the next move from there. Our Christian Association of Nigeria is always at work, responsible, and have to follow him up at ease because one soul is important to us. The church is responsible and concerned, but it has to be concerned and organized enough to strategically face
Malam Yusuf Adepoju. Please inform others. Don't assume your members will not go. Use all platforms to inform them. Message àkọ́kọ́ nìyẹn. Message ẹlẹ́ẹ̀kejì number 2 tó ń gbé ẹ̀jẹ̀ nǹka. Beware, an Islamic movement academy under the leadership of Adepoju Yusuf is invading Oshogbo for 2 days vigil lecture on the shortcomings of the Bible. Please listen. He just concluded Ife 2-night lecture where over 150 Christians reverted to Islam. According to the Christian body that went to spy the lectures, the victim, Christians that converted, were not stage acted. They were not stage acted. They were true Christians who came out of their houses furiously to challenge this Satan incarnate man. Ọlọ́run ò ní jẹ́ ń dá níwájú ọ̀tá mi. Ọlọ́run ní jẹ́ ẹ dá níwájú ọ̀tá yín. Ọjọ́ tí ọ̀tá bá wò pé I love that man, ayé èèyàn ti bàjẹ́. Unfortunately, they were surprised to find themselves engrossed under the high level of satanic knowledge of this man. Before they know it, they found themselves magically stepping out of crowd to renounce Jesus Christ and accept Islam. This man is invading Oshogbo with over 40 pastors across the nation who have reverted to Islam and changed their churches to mosques with traceable addresses as evidence. Please, all Christians should not take this information as a joke. This man is coming to Oshogbo. Send this message to all Christians in Oshogbo and environment. Let minister guide and guide their flock against this Islamic movement. There is no way a Christian can defeat such satanic inspired team. He or she will be asked to renounce Jesus. Kò sí time. Despite that, àwọn Christians sì tún jáde. Bí wọn àbá wá jáde, bó ní rèsí ọ̀bà fi ń gbá mọ́ńkọ́. èyí tó ti fi lé òní parun. Ẹ lọ kó gbogbo tó wà lórí YouTube kúrò. Ẹ kó tó wà lọ́pọ̀lọ́ àwọn èèyàn kúrò. Àdéhùn Ọlọ́run ni. Whether we like it or not, Islam is coming to prevail. Brother Michael, ẹ pẹ̀lẹ́, I will give you 45 minutes. Lánàá, ẹ wá with loads of ẹ̀rí. Ẹ bá mi gbé kíní wọn, ẹ gbé wá síbí. Ṣùgbọ́n tí mo fẹ́ ṣe yìí kó lè bá a dùn. It has turned to become a debate. Bá a ti máa wá ṣe ń sìn ní. I need a timekeeper. You ask me question, I ask you question. On salvation. Anywhere on Quran. Anywhere Hadith. The Bible. And so on and so forth. Brother Michael. Ṣé ẹni Christian kan tí ó máa bá wa ṣe tí ó máa wo aago fún wa? Before you continue. Ẹ má lo formula dodge o. Not dodging. In every debate, there must always be an introduction. Àti ìbẹ̀rẹ̀. I'm just doing preamble to introduction. Mi ti fún any guideline. Now, you ask me question. I answer you. Gbogbo down, gbogbo minutes tí mo gbọ́dọ̀ lò. Okay, ẹ má jẹ́ ká fi time sí, but kò gbọ́dọ̀ kọjá 5 minutes. You can use 1 minute, 2 minutes, 3 minutes. Tí n bá wá ti dá yín lò, kì í ṣe dandan kẹ́ ẹ wà satisfied. Now, ẹ̀yin náà bí mi léèrè, màá dá yín lò, kì í ṣe dandan kẹ́ ẹ wà satisfied. Àwa méjèèjì ní players, àwọn èèyàn ní
àti àwọn new judge. If you are a Christian around, be watchful. If you are a Muslim, be watchful. Ọlọ́run á gbà fún wa. Ká wá bẹ̀rẹ̀ báyìí. I believe Islam is the only way to salvation. You believe Christianity is the only way to salvation. I believe Quran is perfect. You believe the Bible is perfect. The only book on heart lénìí tí ọmọ ẹ̀dá ènìyàn ò lè tọwọ́ bọ̀ ó ní Al-Quran ọ̀rọ̀ Ọlọ́run. According to Brother Michael, Bíbélì ìwé ayérayé. Now, ṣé microphone ọwọ́ wọn sọ̀rọ̀? Timekeeper. No, ẹ tó máa ń ka Bible lè máa ṣe timekeeper fún wa. All right. Anyway, Okay, up down. 45 minutes. Extra. By God's grace, I will do Ẹ justice. jẹ́ kó up down wá ṣe. By God's grace, I will do justice to that 45 minutes. Yes. By Out God's- of my 45 minutes for a start, No, not 45, 45. Fool. how many minutes? That will be 1 hour, 30. I'll look in. This is 3 o'clock. Gbogbo ntá máa lò, èmi àti yín, 45 minutes. Okay, 45 minutes. Bẹ́ẹ̀ ni o. Then introduction is going to be how many minutes? How many minutes? Introduction, 2 minutes. Anyway, 2 before minutes. I do anything, whether it is 2 minutes, Ṣé máa 2 kí ọwọ́ minutes wọn is yẹn? very, Ṣó very náà dáadáa? small for introduction. Okay. Okay, how When many? we are talking about religion, Okay, my brother. it's not How, something that's how many started minutes do you on want? stage. How many minutes do you want? At least for an introduction in a kind of a setting like this, there must be a 20 minutes at least. Yes. No. Okay, let's do like this. Yes. Mr. Michael, let's do like this. After this lecture, we still have another one. At where? Ẹ̀rìn Ọ̀ṣun. By God's grace, ẹ̀yin má worry, we will sponsor your movement to and fro Ẹ̀rìn Ọ̀ṣun. And if you don't mind, we provide accommodation. Do you agree? Sir, And we will do it tonight, we are going to start it tonight, definitely. definitely. And And we will continue in Ẹ̀rìn Ọ̀ṣun. that's not a problem with me. Good. But what I'm trying to say is, in any kind of settings like this, when there is a debate, there must be 20 minutes at least. for If you use introduction. 20 minutes for introduction, and I use 20 minutes for introduction, then how many minutes will be left for the debate? That is not my own problem for now. As a matter of fact, I know how many hours I've spent on seats. That is not a problem because of time factor. But Let me- you should consider that before. If you, okay, wait. That means, Brother Michael, look at me. If we give you 20 minutes to speak, then you allow me to speak for another 20 minutes, and everything finishes. Is it okay by you? Is that so? Then that means you are not going to ask question, and not going to ask question. Then what about Yes. yesterday question that you suspend? Because that is what I'm expecting. But you are changing the style I'm now. not changing. Okay. I asked you questions, and you called for debate. Now, This is a debate. now fine. Okay, Mr. But there Michael, must wait. be introductions on what we are going to debate How about. can you use 20 minutes for introduction, for God's sake? Where is that found? Now, I'm coming. If you want to speak for 20 minutes, we can allow you to speak for 20 minutes. Then I will speak for 20 minutes. And that's all. Now, let's do it this way. Since you said it is going to be 45 minutes. Or you ask me question, I answer you. I Hello. ask you, you answer me. Hello. Which one? Hello, sir. You said 45 minutes before, and people come here purposely for a purpose. Okay. Sir, hello, sir. Hello, sir. You said 45 minutes. Now, for the sake of my request, because you make this request and I make that sacrifice, now, let's make it 50 minutes. Now, 20 minutes for my introduction, 20 minutes for your speech as well. No problem. Then 5 minutes for questions. No problem. Now, 20 minutes.
ẹ dákun torí ọlọ́run 20 minutes 20 minutes ṣó dáa bẹ́ẹ̀ carry on. This is. I'm sorry, for me to keep to time, I need to. This is 10 minutes after 3 I will set it up. or 9 minutes. 5, 10, 15, 20. So you will stop by 3:30. Ọlọ́run ọba mo ṣì wá lọ́nà. Can you imagine kí Ọlọ́run ọba àlékè ọlá wá sọ̀kalẹ̀ kí Bíbélì wá ní then God was looking for Adam and Eve. Ọlọ́run wọ́n mọ èdè ènìyàn káàkiri in the garden of Eden. Olúwa sì sọ̀kalẹ̀ ní ìtura Olúwa sọ̀kalẹ̀ ní ìtura ọjọ́. Ádámà àti Ádámà àti ìyàwó ẹ̀. wọ́n sì fi ara wọn pamọ́.